awaye bu si irin ajo lawa gogo aladagbada ku oluwa ko dari ku je nikan tori e la se so wi pe ti abaji ta kirun ka ja sala ju fun mu amo ka ton ho ware gege bi ta godo Benson gogo si ni wala ni korodu ni male otuton ani rejila baba la diva Abudu Benson yo mosolomi ododo e tun gbe mosolomi ododo nike wa Abudu Benson oluwa oba bawa forunke ajo nla lojo yen lojo isiku Abudu Benson yo ajo nla lojo yen ajan la lojo yen lojo isiku Abudu Benson yo lati je kin point ma to je keleze orin rara lati je kin point ma to je keleze orin rara giwa olori giwa ni korodu eri apata giwa olori giwa ni korodu eri apata ara iseri omo oloko ni le iseri iwaju oloko ami asowo eyin oloko ami asodi gba ileke ogedegede owo oloko aton yebe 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 loju omi Abudu Benson yo ojo nla lojo yen ojo nla lojo yen lojo isiku Abudu Benson yo Abudu Benson.
meta meta eh dube police meta meta ko lo ba abudu benson